What is going on in the room? What? You don't sell anything. Jaconia, David Mara, Sudia Moni, let's do it. Allah send me my bed, I yourself. Hog up again, Elijah, no dira. I got out of the room.
ba follow lo ke so ba to da go wa ya la sifu lo ba nje ibo lo won ba iba se mi olohun to tele bi eni tani to ta samo bi eni ta so olohun lo ba omo joro هلا وما لا شر تتي دجني حالي عبد لله ربي يا الله من حبله بابا ميوزيك شاس تون بي ني بي ودا جوت ناي بريزنس بابا وا هجي جي جي هجي جي جي akamadi na zuru la baba shugu kale jai rashidi akabukilet bukilet iwa na kabo lati south africa o se ti ayere se eleya o le ri so lu asi ola nle le mi de be o je ku ma du be yo la so ro ju yo le pa ni wo se se je be lu be This is I in the misery, I hear God busy. When I got there, he said, "And your bath, I have for good. I just about his engagement. Ready, I want to soon." When I got nine brothers, I'm busy. Yeah, what you told me? Lord, I want, Lord, I need the coco. Mama, bless it, don't you be see? I can't go in here, but let go see. This is my life, I am the sea, I am the sea. I'm the way we did it. Yo, that's all I do. Emi o le pari wo won se se ye belu belu ma ta ju ni rasu ni ade iya ni ya ni e ku ni rasu to ba gba ndele banki awon mejeji aya yin de sari a to nye gogo What I got nine brothers for morning. Baba I see Kakali Mara. Baba I see Kakali Mara. What's your God? Don't you look on the horse of God? And you say, me, I love me, see there. Look on the horse of God. Oh, he got. Oh, he's a son. What's your daddy, Madison? Baba mani O se jali le na ni so oko ti sa kin ra So se le bo lego nine brothers o se bo se le eh fo se le mo ki o e je se le mo no lu o ya bisima laika mo ko mo ku mo daro Hope I'm okay now. All right, let's say. What are you doing, Valobes? I'm a Beyonce, Lojo. I'm a Shakira, Lojo. Valobes, Lojo. But what should I move here? Beyonce, Sika, can you? Go to Munuku, Motu. Kaso, Loya. Fada, Kasimu. Ya simbi da tu ya ba sisi galunu rasulahi gbogbo mo ku mo daro
Alaja obe ye mi igua wo le ko ga Jesus obe le eru alaja aya bresi igua wo le ko ga Jesus gbogbo to san address gbogbo imo ki o actors and actresses Lanko omo ba Dubai for recognize verses sala asmo akola fa won olori o ti ko gbo elere theater gbogbo imo ki o for recognize verses Allah o mi suno ar saja elele o ogo shakira so a o sile mo do akola ri ye Fowo sele eyo so ku mi sile Abu Spring Abu Lasi London mo re ko ga Jesus O se ni cas mo re ko ga Jesus ama jo ni cas Pelu VJ Ola se VJ ya Coco, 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 Adonise mi lo mo ta o ba yo Allah usati mi o je Ani to lo gbo ko le mo ta sari akole ara Allah da so le ola da mo ni mo ni mo ni mo ni ti gbe o ta bujo ba so wa ni mo Listen gbogbo ero to lo si ta lo e ba mi kabu teju gbogbo eyan to lo si ta lo e ba mi kabu teju abu ka bo si nigeria o abu ore mi o oko si le di kon fi ti la o o se esu to koja lo o se esu to koja lo Abu O ba mi de bari O ba mi de bari o ninu France o re mi abu O ko ki je si baba pelu omo ko mama la ta o ala ye lu o ba o ki bu o da o ala ko ba o ma je lo Asiko se ni ka si se asiko Primavera, gbogbo ma je lo. Asiko se ni ka si se asiko ni ka se. Ma gbo tuba aide koko sari a o gbogbo lawo ri. Àwọn tó fẹ́ dàbí rẹ̀ àní wọ́n plẹ́ntì ìgò rẹpẹtẹ. Lápò ọmọ bá tù báyìí, àwọn tó fẹ́ dàbí rẹ̀ wọ́n plẹ́ntì ìjàmbúrátá. Àwọn tó fẹ́ dàbí àwọn ago wọ́n plẹ́ntì rẹpẹtẹ. Ọwọ́ mi àláyé lù alẹ́ mi máa rántí o. Torí pé sọ́ọ̀kù kan sì ni o bàbá àdìsá o. Àìmọye èèyàn tó rí wàhálà bíi kókó ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n wà láyé orí tí yọ wọ́n o. Ìrírí ayé kan kò ní sí ọ̀gbọ́n sí nípa. Kí
Oh,